eh omo Nigeria akin eku asiko ta wa yi program tutun ti mo sese bere yi mo tin sa fun ti pe cheget bo ti olorun ba ti ni asiko kan ti to lati sele ko si beyan se fe se eyan le sa fun soye yin in to sele ni pe arabirin to wa legbe mi ohun ategbon e won tin yo mi lenu ti pe mi ti e mo bo se ri number mi o sa ni awon ni nkan ta won fe so awon need the advice pe awon ka won ma lo se nkan ti o da fun ran awon mo sa ni pe ki won wa ati akure na ti wa mi wa sibadan awon ati egbon won so won ni awon nilo advice omo Nigeria o mo se ni pe okay gbogbo ohun ton so fe mi ton salaye fun mi nu moto pata ki won wa so loju omo Nigeria e ka san mo e ka san sir e jo ma je ki won roju yin ehn kini oruko yin ma oruko mi ni Tosin Tosin kini e ti ma wori san ni mu yin class wo le wa SS2 ni mo wa sir SS2 le wa yen ni pe si wa ni secondary school ben sir ki wa le so po sele yin ategbon yin be se salaye fun mi e salaye fun won omo Nigeria won wo wa bayi eyan omo Nigeria e gba mi e soro soke eyan omo Nigeria e gba mi daddy mi ma n ku emi mo ma n ji owo daddy mi e ma n ji owo daddy mi e ma n ji owo daddy yin ben se last week le bere ni abi odun wo gan le bere lati ma ko owo daddy yin ati 2020 ni ati bi odun meta seyin le ti ma n ko owo baba yin bẹẹni sir ta ba kan won owo yi ki wa le ma n se se e n kole lowo ni abi e fi n se faaji iro o boyfriend mi mo ma n ko fun sir ta le le ma n kowo fun boyfriend mi mo ma n ko fun sir ati o eje ti ni we iyan o ti e kan mi na boyfriend ile ma n kowo fun so ta ba ti ji owo baba yin ko e lo ko fun boyfriend bẹẹni sir mewa n se le o so ta ba ti wa ko fun boyfriend yi se kí ló wá ní tó ṣẹlẹ̀ gangan in tó ṣẹlẹ̀ gangan tí mo fi wá àwọn ọmọ Nàìjíríà wá ni wípé dádì mi gba pension kan 600,000 ni lẹ́nu iṣẹ́ tí dádì yín ṣe wọ́n wá gba pension 600,000 bẹ́ẹ̀ni sà kí ló wá ṣẹlẹ̀ sówó ọ̀hún boyfriend mi sọ pé òun ní ìdí owó yìí ok mo fún ẹ dúró ẹ kó 600,000 bàbá yín pension wọn ẹ tún jí bẹ́ẹ̀ ṣe máa ń kówó ẹ wá kó lọ fún boyfriend yín bẹ́ẹ̀ni sà Jesus so kí ló wá ṣẹlẹ̀ nǹkan tí ó ṣẹlẹ̀ ìgbà tí mo wá délé mi ìbá nílé àwọn ará àdúgbò sọ pé ó ti kúrò nínú ilé ẹ wá boyfriend yín ẹ délé ẹ bá nílé wọ́n sọ pé ó ti jí kúrò nílé lóru ẹ̀wọ̀n Nàìjíríà mẹ́wàá ń ṣẹlẹ̀ o mẹ́wàá ń ṣẹlẹ̀ àwọn ṣe rí àwa òbí a nílò láti máa ṣe àmójútó àwọn ọmọ wa dáadáa ká máa ṣàmójútó àwọn ọmọ wa dáadáa ẹ̀yin náà wo orú nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn ó possible kó ṣe pé bóyá òbí wọn ni ò fún wọn látẹ̀ńṣàn dáadáa tó òun ló ṣe di pé bóyá wọ́n mú nǹkan àbí wọ́n jí nǹkan àbọ̀ ní boyfriend gan tí wọn mọ̀ tẹ́ a bá lọ bí iṣẹ́ ó lè ti rẹ̀ wá ẹ jẹ́ ká mú àwọn ọmọ wa ní ọ̀rẹ́ wa ká lè máa béèrè nǹkan lọ́wọ́ wa kí ló ṣe o báwo ni o ṣe nílò nǹkan báyìí kí ló báwo ni school nǹkan kan mo mọ̀ pé ká pé òbí arábìnrin tí wọ́n bá ti fún wọn ní attention dáadáa ọ̀rọ̀ ní rí bó ṣe yẹ kí bó ṣe rí yìí mo mọ̀ gbogbo àwọn pé ọlọ́run máa gbàkóso gbogbo ẹ̀ kí wá lẹ wá kí lẹ wá fẹ́ kó ṣẹlẹ̀ gangan báyìí kí lẹ fẹ́ gangan ní pàtó ẹ súnmọ́ bí díẹ̀. Nǹkan tí mo fẹ́ ni ẹ sọ̀rọ̀ sókè ẹjọ́. Nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà ni pé ṣé kí n jẹ́wọ́ fún dádì mi tàbí kí má kulẹ̀ jẹ́wọ́ kí n mú sẹ́nu. Ẹ dúró dádì yín ti ń wá owó ẹ̀. Bẹ́ẹ̀ni sà. Ṣé ń ṣe pé wọ́n ti ń ṣe nǹkan tí ó because 600,000 owó pension owó tí bàbá mi bàbá ti fi ń ṣe tán ti ṣiṣẹ́ láti ìjọ ẹ̀ ẹ̀ wọ́n ò pé ṣé kẹ́ ẹ jẹ́wọ́ fún dádì yín àbí. Bẹ́ẹ̀ni sà. Àbí kẹ́ ẹ gbójú bí àṣà àwọn ọ̀dọ́ ọ̀sìn. Bẹ́ẹ̀ni sà. Tọ́ ó dọwọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà o advice yín ni wọ́n nílò báyìí wọ́n ní ṣé káwọn jẹ́wọ́ fún dádì àwọn pé dádì o èmi mo kówó yín o ẹ ṣàánú fún mi ẹ dáríjì mi o àwọn yorùbá náà wọ́n bọ̀ wọ́n ní ọmọ ẹni ò ní burú títí ká fi fún ẹkùn pajẹ ṣẹgẹt ṣé kán jẹ́wọ́ fún dádì wọn àbí kán gbójú kán ka sára ohun tó bá ti ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀ kí àwọn àti ẹ̀gbọ́n wọn kán mọ̀ pé yes àwọn làwọn fà ẹ̀yin ọmọ Nàìjíríà
advice yin na lilo bayi afegbola todo yin ese ireun.